ẹnikẹ́ni tó bá wà nípò Aláàfin bó ni wọ́n ṣe jẹ́ sí àwọn òrìṣà, kí ni ipò tí wọ́n wà sáwọn òrìṣà, bí agbọ̀nbo ni wọ́n tò wọ́n sí. Nǹkan tí bàbá fi lè jẹ́ aláṣẹ tàbí onígbòógì fún ẹ̀sìn ìbílẹ̀ òun ni wípé nígbà àwáṣẹ̀ tí wọ́n tẹ ìlú dé, Aláàfin ló kó gbogbo òrìṣà wá láti Ọ̀yọ́ lé tí àwọn olùsìn kọ̀ọ̀kan sì tẹ̀lé wọn gẹ́gẹ́ bí àwọn àsọmọgbè, bí torí bẹ̀rẹ̀ lórí àwọn Ọ̀yọ́mèsì kò sí ẹni tí kò ní òòṣà kọ̀ọ̀kan t'Aláàfin fi sọ, torí Aláàfin ló ní gbogbo òòṣà, ó wá fi sọ ẹnì kọ̀ọ̀kan ní inú ìlú wípé ìwọ máa lọ bá mójútó Ọbalúayé, ìwọ máa lọ bá mójútó Ọ̀run, ìwọ máa lọ bá mójútó Ọ̀ṣun, ìwọ máa lọ bá mójútó òrìṣà oko. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan nínú ìlú, ó fi dórí jàbàtà tí bàbá ní kó máa lọ mójútó orò, torí nígbà wáṣẹ̀ orò ni wọ́n fi lé gbogbo ajogun tó bá fẹ́ wọ ìlú, ni wọ́n fi wọ́n sí ibi tí ìsàrà bá wà. Ìta ń pè ní ìsàrà yìí ní ojú kòtò jọ̀hún tí wọ́n gbẹ́ yí ìlú po, pé ibẹ̀ ni àwọn ọdẹ tàbí àwọn tí ó jagun fúnlù ni wọ́n wà, tí wọ́n kò sí, tí wọ́n fi máa wò bọ́yọ̀ ọ̀tá súnmọ́ wọn àbí ò súnmọ́ wọn. Tán bá ti lè súnmọ́ wọn tí wọ́n náwó tí wọ́n sí wọn báyìí, kí ìbọn tọ́ta bá ń lù ọmọ bá lè dọ́dọ̀ wọn, àwọn sáré bẹ̀rẹ̀ sínú kòtò yìí là ń pè ní ìsàrà. Tó yí ìlú po, wọ́n gbẹ́ yí ìlú po ní láyé jọ̀hún, ibẹ̀ ni wọ́n fi àwọn jàbàtà dí. Bí òòṣà kọ̀ọ̀kan nínú ìlú Ọ̀yọ́ bó ṣe wà nù ni Aláàfin ló ní gbogbo ẹ̀. Wọ́n fi ẹnì kọ̀ọ̀kan tàbí baálẹ̀ kọ̀ọ̀kan àbí baálẹ̀ kọ̀ọ̀kan àbí olórí àdúgbò kọ̀ọ̀kan, wọ́n fi wọ́n sọ ibẹ̀ ni.